o ti lo ba n ba won ati bowo mo ti setan mo ti wo awon eyan mo wa n ki won leyo ko ase mi na ti blue eye o awon eyan na wo phone ti won wo mi ni live performance Yapaddy'S place hotel loruko obe Yapaddy'S place hotel yi mo se daada o awon otokun lulu distinguished people awon ni won wa be bi mo se setan number so pe ki n wa lo wo room lo ki awa la ora n lo room ni